Congratulations. Bekeneko, betayako. Betayako. Lérí. Eti pelibe. Ah. Déku. Ẹ máa ká o. Dé sọ fún mi. Bọ́dì. Alága. Ìsọ̀kò. Bọ́dì. Kó wọ̀. Ẹ ti ń ka ẹ máa jókòó. Kámẹ́rà lọ. Ẹ lọ jókòó ẹ jọ. Bí mo ṣe máa bá yín ya fọ́tò. Mẹ́wàá náà pé. Mẹ́wàá. Orí obìnrin ọ̀rẹ́ mọ̀ ẹ̀dá máa pọ̀. Ọ̀rọ̀ ànúgbá. Ọ̀rọ̀ ànúgbá rẹ̀. Láì pẹ́ ìdílé ìgbà tí bá bọ̀ káàbọ̀. Ó ti pẹ́ wà kẹ́